Yami. Ọ̀dà tẹ́ bá ti gbé fáwọn ẹ̀gbọ́dọ̀ gbé fẹ́ lómi mọ̀. Orí tí wọ́n gan ló jẹ́ ń wá. Ẹ̀mí o ẹ̀yin tí wọ́n bá ti gbé fún yín wọ́n gbọ́dọ̀ ẹ jẹ́ ká máa ra alẹ́ jà wọ́n láta jẹun náà. Rọ́ o lẹ́yìn ẹ̀yin. Wale. Ìjọ ìyẹn Adam Perez ló ṣàṣeyọrí kọ̀wé sí mi lọ́jọ́ kan tó ń ra ìyá ló wá fi lẹ́tà rẹ̀ mo ń ra ìwé mi kan lálẹ́ nígbà òun kà á ìwé náà ó jẹ́ ìwé tó dára àṣìláyé láti rẹ̀ sí ní ìjọ ṣe àjọṣepọ̀ tó wá di pé ó wá.
Fagbemijo Amosun Fakayode. He attended a very good synagogue, Jewish congregation in his childhood. At the age of 13, he had his path in fact to a Jewish coming of age ritual, where the son or daughter becomes the man or woman and is revealed to the community as such. He attended Miramoma Elementary School and Live Work School, Sacred. In June 2012, he was married to Tina Lopez, Oyeku Fakayode, and they gave back to the Bansu Baby on October 2000. She has the title of Otun Amufawuni of Ibadan. He is grateful to Oyeku for the blessings, and he is grateful to the Ibadan among the chiefs as well as
Àṣẹ. Stand up. I promise that I will always dedicate my life to Ifa and to the origin and to the promotion of our religion. Ọdún tó ṣẹlẹ̀ wípé títí ayé gbogbo ìgbésí ayé òun gbogbo tó ní gbogbo rẹ̀ ní òun Ifá ni òun ó fi lọ sí títí di ọjọ́ ọtí. Ẹ jẹ́ ká fún olóyè láti wọ́n. Ẹ jẹ́ fún olóyè láti jẹ́.
kí ló dé. Mojú àwa ń bẹ̀ yẹn. Máa tẹ̀lé wọn lọ sọ́dọ̀. Lọ́ọ́ bàgbó. Bàgbó. No. Oro bí wà mọ̀ kámẹ́rà. Mo lè ti torí tiẹ̀ mo lè tẹ pọ́ọ̀sì. Mo lè ti torí tiẹ̀ kí n tẹ pọ́ọ̀sì. Bàbá olóyè tó pọ̀. Fagbemijo Amosun. Ẹ̀rà gbé. Ẹ̀rà gbé. Àti ìsìá. Àti aṣọ fún ilé ìsìnkú ló ń dẹ̀ lọ́kọ̀. Àti ìsìá. Àti ìsìá. Àti ìsìá. Àti. Tó bá ti dé tó bá fẹ́ wá mọ̀ ọ́ bá ti dé. Ó rí wọn kẹ̀. Wá Ọ̀ṣun wá mọ̀ mẹ́ àti ìjàmbá ìgbà wà fẹ́. Orógbó sọlẹ̀ jẹ́ ọtí ó pọ̀ ọtí. Mo ní ó yẹ fún láti. Ibi àtàǹpàkò rẹ̀ ó dá ó ti dá. Ọ̀dà mi mọ̀. Ọ̀dà mọ̀. Mọ̀. Open your hand. Just your hand. It's okay. It's okay. Omi gba pure water kan wá. No let him touch your clothes. No let him touch your clothes. Ọmọ ẹ̀ mú pure water kan bẹ̀ tiẹ̀ mú pure water. Yes, owó yín gbogbo ẹgbẹ́ fún mi. Owó àwọn fílẹ̀ bàbá ẹyẹ tó. Ẹ má bínú bàbá. Mo ti ṣe ọtí àbí wọn kò yẹn wá ń sìn. Ẹ máa gbowó ẹ máa gbowó. Ìṣẹ́jú márùn-ún péré ni o. Níkẹ́.